gbogbo. Ọlọ́run lò wọ́n, ọmọ yẹn ti padà sí school báyìí bí mo yẹ ń sọ̀rọ̀ yìí, nítorí pé níjọ Sátidé la ṣe ìyàwó, níjọ Sátidé yẹn gọ́gọ́ ọmọ yẹn dìde láti bá wa ṣe gbogbo nǹkan tá a ṣe yẹn, ó sì ti padà níjọ Monday. Mo gbé ògo fún Ọlọ́run orí òkè yìí, ọba sì kò yí padà. Ọlọ́run, mo dúpẹ́ fún gbogbo ohun tó ṣe. Bàbá mo gbàdúrà fún ojú òní sí yẹn, ìyá mo gbàdúrà fún ojú òní sí yẹn, gbogbo ẹ̀yin ìjọ Airtime, ẹ ṣe, mo dúpẹ́ o fún ìfarahàn àwọn yín. Ògo ni orúkọ Ọlọ́run, mo yìn yín lògo pójú òní sí gbogbo wa, ẹ ṣe, mo dúpẹ́. Amen. Àwọn mi ṣàfihàn God for all God did in our life, that she was about celebrating the wedding ceremony of one of the children, and another one was done within a week to the wedding ceremony. Instead of the wedding ceremony to become a mourning day, God make it the more joyous day. She shall thank God for the prayer of her father and the Lord in her life. More of good things shall we celebrate in Jesus' name. Amen. Praise the Lord. My name is Mary. God win all for me. Once again, I want to say, surely the Lord is in this place. I want to thank God and appreciate him, because last 2 weeks I gave a testimony concerning bad dream, and God with his mercy has given me total victory deliverance. I appreciate him for that. Also the second one, God added a year to my year, and last week open heaven day. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ Ọlọ́run pé Olúwa fún àwọn oníṣègùn lórí àwọn àlákàlà, àti bákan náà wípé Olúwa fi ọdún kún ọdún ayọ̀ ayé àwọn, ìbùkún ni wọ́n fi lò ó. Praise the Lord. Our Lord is good. Orúkọ mi ni Mrs. Abiola, ìlú Ìkọlá ni mo ti wá. Mo dúpẹ́ pé Ọlọ́run wà níbí. Mo dúpẹ́ pé ní last 2 weeks, ọmọ mi tó wà ní school pé mi, ó ní màá mi, mo ní ó lóun lálàá pé dáàdì òun kú o. Mo ní lórúkọ Jésù wọn ni kú, mo láàdá májẹ̀mú yẹn pé inú ọ̀fọ̀ láti fẹ́ ṣọdún lọ́dún yìí. After ó tó bí ìjọ mẹ́rin ẹ̀, mo kàn rí pé dádì wá dìde, wọ́n dẹ̀ dìde dúró báyìí. Mo kàn rí pé wọ́n lọlẹ̀ ni, wọ́n bẹ̀rẹ̀ sí lọlẹ̀. Bí mo ṣe gbá wọn, múnìyàn bá sáré mú omi aláyọ̀, mo dàlé wọn lórí, mo la ẹni wọn, mo bá dà sí bí wọ́n ṣe lajú nìyẹn. Báwọn náà tún ṣe wá lajú, wọ́n ní kí n fáwọn lómi aláyọ̀, wọ́n ní kí n ṣe bómi aláyọ̀ lẹ́mu tán ní ìsìn. Mo bá tiẹ̀ tún mú, mo tún mú fún wọn, wọ́n àwọn náà bá tún dà sórí ni wọ́n bá lajú wà, wọ́n ní ìyàlọ́lá. Wọ́n ní àwọn ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe àwọn ọmọ ní àsìkò yẹn, wọ́n láwọn ti lọ. Mo dúpẹ́ pé mi sì ní ọ̀fọ̀ ní oṣù. Mo dúpẹ́ pé ayé àti ọyọ́ ní fi sọdún. Ìkejì ni pé mo lálàkan sí àkọ́bí mi kúnlé ìfọ̀ ló ń gbé pẹ̀lú ìyàwó ẹ̀, yíbo ni ìyàwó ẹ̀. Mo wá lálà sí wípé ọmọ yẹn bẹ̀rẹ̀ sí pé mi lójú àlá, mi wá mọ ibi tí ọmọ yẹn wà, bí mi ṣe mọ ibi tí ọmọ yẹn wà. Mo wá ń pè yí pé kúnlé ń bo ló wá, ó lóun wà nú ọgbà ẹ̀wọ̀n ni. Bí mo ṣe lálà yẹn báyìí ni mo jí, mo ní ní eru, mo bá bẹ̀rẹ̀ sí sọ pé lórí kúnlé, Jésù ò ṣe, Jésù ò ṣe. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí sọ lójú ọ̀run, nígbà tó di aago mẹ́rin, mo kàn pé ni straight. Bó ṣe dá mi lónìí, mo ní mọ́ jà ń bi iṣẹ́ yín o. Mo ní sọ fún ìyàwó ẹ gbọ́dọ̀ já o. Mo ní ibikíbi tó bá ti gbọ́rọ̀ ọjà, mo ní kó mú eré ní sọ́ọ̀mọ̀ yìí pé orí ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ o. Nígbà tó wá yá ló bá pè mí ní nǹkan bíi àárọ̀ ọjọ́ Tuesday. Ó ní màá mi, ó ní revelation tẹ sọ yẹn, ó ló ti ṣẹlẹ̀ o. Ó ní ìyàwó òun lọ rajà lọ́dọ̀ mọ̀mọ́ kan nífọ̀. Ó ní bí mọ̀mọ́ yẹn ṣe wá dì mú níyẹn pé ó mú owó òun. Ó ní bí gbogbo olóòlò ló ní kóhun mọ́ ti lọ ibi iṣẹ́. Ó ní bí wọ́n ṣe wá pè nílé yẹn, ó ní débi pé màámi tí ìyàwó òun bá na mọ̀mọ́ yẹn ó kú ni straight. Mo bá bẹ̀rẹ̀ sí í sọ pé Jésù ò ṣe, Jésù ò yí. Kẹta ni pé àwọn láńlẹ́dì mi, àwọn méjì ni wọn, obìnrin ni wọn. Ìkejì wá wá lánàá, bí ìkejì ṣe dé torí compound ló bá bẹ̀rẹ̀ sí sọ, ló bá bẹ̀rẹ̀ sí pé lọ́ọ̀yà ẹ bóun ṣe wóun fẹ́ fún gbogbo wọn níwèé, gbogbo wọn pátápátá lòun máa fún níwèé, nítorí pé wọn tún compound ṣe. Bí ìyàwó ṣe dìde nìyẹn pé ìyá pastor ò lè fún ìyá pastor níwèé. Ìyá pastor ò ní kúrò mí unless tó bá kọ́lé lókù. Ìyá pastor gbọ́dọ̀ kúrò mí. Wọ́n ṣàyanjú ẹ̀ lánàá débi pé mi ìsínú àwọn tí wọ́n fẹ́ fún ni. Mo dẹ̀ gbàdúrà yìí pé Olúwa Ọlọ́run aláyọ̀ ní December tó bọ̀ inú ilé mi ni mo ti máa ṣe. Amen. Oṣù fi ìgbàgbọ́ gbarí la wà yìí, ìgbàgbọ́ rẹ yóò mú ọ lára dá. Our moment of thinking God did in his life, in our life, we appreciate God over his son. Thank God for what God is doing in the life of the son. Then he appreciate God over his husband. The son had a dream and he saw the father was dead. But God be the glory, it almost got happened, but through the use of the prayer water, God resuscitated the husband of our mommy. The husband is alive and our mommy is alive. She appreciate God that she's not mommy this time around. Secondly, she appreciate God he had a dream over one of the children that he was locked up in the jail. And afterward, some days after, the wife was almost been caught into prison through a fight from a particular old woman in the market. But God be the glory, God averted prison
and being implicated. And lastly, he also appreciated God that God favored her in the house she was residing in. That almost all the tenants were about to be ejected, but to God be the glory, God favored our mommy, and soonest our mommy will become a landlady of our own in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Yemi Silasi Bariga. Mo dupe lowo Olorun ori oke pe ko dojo adura si mi. Mi de gbagbanu adura. Ni ojo si mo kokko de bi bayi, mo ni lumps ni oyan mejeji. Ele 8%, ele 5%. Nigba ti mo kokko gba result yen bayi, ah, mo ti e ti ku de ku. Mo ti pe mama mi pe ah, mo ti fe ku o, mo ti po omo mi, e sa ma ba mi toju omo mi. Sugbon ni pelu tito bi Olorun gba ti mo de bi mo sa ni anfani lati ri baba baba ni a ki ma se Jesu o se mo mege Jesu mo de ni gbagbo mo lo mo de wa ra won dadi na won ni a ki sa ma gbadura ti ma si ni gbagbo pe ko si wahala mo sa won wa bi ni after ojo ti mo ni dadi dadi ni ki bo sita lojo Sunday pe a ogun yen o ti se but the last day ni ojo sanitation yen the last day o da ipo ta mi fe ku ni bi pe won da ina si gbogbo ara mi mi iroru e ma sa ma pe gbogbo yan mi se ni wo pe boya okunrin e fowo kara mi wa la re ogbo na iyan ko ba so fun mi pe olohun se ase pe ise ni ngba to sa di Monday eru n ba mi lati pada lo se test mo sa lo se test ko si nkankan nbe eni yen ni pe kini mo so pe o se mi mo ni be si mo wa se test ni bi by ni October 5th e so pe lumps o ni are you sure what is your name mo ni Yemi si Abiodode wo the system o wo o ni ko si nkankan nbe praise the Lord amen atawo yo de da fun Jesus to se yi o amen sogun e ti pora ohun tu da loruko Jesu ko ni fo ara han mo amo mi sabi go for God did in her life. She has a lump in her two breasts, 1 8%, the other 5%. It must be only coro ninu oyan it to tumo si jejere. She has cancer developing in her breast, and she was about calling every individual, the mother, the children together to mourn her even when she's here to die. But God be the glory, she came to this church with the prayer for her father in the Lord, our pastors, and the faith she had. She went for the test last week Monday, and the same person that tested her positive said it is now what? Negative, and nothing is there. Every of your problems shall disappear today. Oma gbale ba mi Oluwa logo. Oruko mi ni Esther Aransi Ola lati inu Ikolambi. Mo dupe lowo Olorun fun ore ti Olorun se ninu aye mi tori ngba ti mo ti wonu ijo yi ah iyanu sele ninu aye mi ati ninu aye awon omo mi ngba to dinu odun yi na ni won so fun pa ni mama awon ma fe travel money mi okuku ni kankan ti mo ni afi Jesu omi adura yi na ma ma lo mo fun won tori suru lere na wa ma lo mo fun olomi adura yen ngba mo dupe lowo Olorun ba ni awon ma ti gba visa money ah ma worry mo ni iyanu o sele mo ba ra omi bottle water mo ko fun won mo te ba ti nlo e sa ma mu e ma so pe Jesu o se e ma yin Olorun logo mo dupe lowo Olorun pe emi na de wa tun travel ni ojo Thursday to koja tori mi o wa si bi mo lo si Kwara njo e na lawo na de fe travel ta fe travel out ma ni o da mo ni e sa ma gbadura e ma so pe Jesu o se Olorun mu won debe ni ayo ati alaafia emi ti mo lo si ilu Kwara na mo lo layo ati alaafia mo tu wa fe dupe lori aburo mi to wa lati Ilorin mo yin Olorun logo tori jo ti mo dele won ti mo ri ah mo di kilo se to bayi o lo re ni mo ni lagbara Olorun to ba ti di Thursday to nbo mo ni wa wa si church o ni church bo si esi ah o ni church na la mo ni ele iya to ko sa wa iya ni o sele ninu aye mo de dupe lowo Olorun pe ojo to wa bi mo so fo Olorun pe wo Olorun ma ba mi da ba mi da wole o ba mi da wole ijo gangan ni Olorun de sise ami ati seya ninu aye to je pe ah orin oyin orin oyin en ti o le da duro tele ti o le da se mo dupe lowo Olorun pe alaafia ati to bayi iya nu ti sele ninu aye ani gbogbo aye mi ti Jesu ni. Praise the Lord, praise the Lord. Awon mama yen ko ma awon mama yen ko mo pe won ni okay tori mo pe won laaro yi ko lo ni switch off tori a so pe kan wa laaro yi okay ah okay okay e pa to tun da fun Jesu na ye mama wa amen. Our mommy is asking God for safe journey and for favor
for the children, and also for herself that traveled in Abshego through and fro was successful. She also appreciated God over a sister that was affected with cancer that has spent and be spent. But God be the glory. God healed this the woman right here. Remember, a woman from far away Kwara State. Today, yours shall be possible. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Florence Salaye lati ilu Kolambi. Mo gbe Olorun ori oke yi ga fun ore ofe to fi fun mi fun anu ti mo ri gba ninu odun yi lori awon omo mi. A se yawo omo mi ni year 2015. Gba to di opin odun yen won wa sile odun. Mo ra omi alayo bottle water nbi bayi. So bo se di aro January 1st yen mo wa pe omobirin yen mo ni mo fe fun ni ebun odun tutun o. Àwọn ara wọn tó ti ẹwà nù yàrá gbà tán rí pé omi ni mo gbé jáde ṣe náà fi mí ṣe yẹ pé màmá omi lẹ gbé jáde mo ní ọmọ ni mo fẹ́ gbé fún. Ọlọ́run dẹ̀ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ bá mi yin Olúwa lógo. Bí mo ṣe gbé omi yẹn fún mo níwò. Omi aláyọ̀ ni mo gbé fún ẹ. Arábìnrin wà ní ayọ̀ kíkún nínú ọdún yìí. Ọlọ́run á sọ ẹ́ dìyà ọmọ o. So bí mo ṣe gbé omi yẹn fún mo ní ó yá mú ẹyọ kan nú ẹ̀ báyìí kó mú. Ìyókù tó kù kó máa gbé lọ sílùú yín torí wọ̀n sí nílùú Èkó ń bí. Mo nínú ẹ̀ ló ti máa lóyún tó ti máa bímọ. Mo ní omi yìí mo ní wà fún ọmọ mi nínú ẹ̀ máa ṣe àmì ó ń ṣàmì. Ọlọ́run dẹ̀ ṣe yanu nínú ayé ìránṣẹ́bìnrin náà. Olúwa bá mi ṣe ó lóyún. Olúwa mu lọ sípò lóyún. Ó sọ láyọ̀ àti àlàáfíà. Nínú àwọn tó ń sọ níjọ́ yẹn lọ́run wípé màmá ẹ fẹ́ mi náà mu nínú omi yìí pé ìyàwó yín nìkan lẹ fẹ́ fún ni. Nínú wọn náà Ọlọ́run tún ṣe yanu nínú ayé wọn àwọn náà lóyún. Èyí tó ń wojú Ọlọ́run fún ọkọ Ọlọ́run pèsè ọkọ rere fún ẹ bá mi yin Olúwa lógo. Àtẹ̀wọ́ yẹn ò dáa tún fún Jésù yìí o. Amen. Our mom is asking God for what God did in our family, in our life, in the life of the friends. That in January 1st, last year, he has a sister-in-law that has got wedded without issue. And she presented the water for life to this sister and said, this is your children for this year. That joy shall be the portion of the person. And truly, she's coming this December to appreciate God that God has really done it. Even in the life of those that he eventually even requested on that day, they were being granted husband and granted children. Today, God shall give you that gift that will last forever in your life in Jesus' name. Praise thy Lord. Mo ń gbé ní Baruwa inside. Orúkọ mi ni Temitope Olúwa ṣeun. Mo wá fọpẹ́ fún Ọlọ́run torí pé ó ṣeun torí pé àánú ẹ̀ dúró títí láéláé lórí mi lórí àwọn ọmọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run jó lóòótọ́ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tún fi ọdún kan kún ọdún mi lẹ́yìn. Mo wá ní orin kékeré kan tí mo fẹ́ kọ. Olúwa ṣeun ńlá tẹ́nìkankan kò lè ṣe. Ènìyàn ló ti parí, bàbá ti ṣe o, ìtòrí náà mo yàn án, ò ṣe bàbá. Praise the Lord. Amen. Our mom is appreciating God for faithfulness of God over herself, the family, the children, and also appreciating God that God added ears to our ear today. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ orúkọ mi ni Mrs. G.O. Odúsága, mo wá láti Ìpájà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé mi. Orí Ọlọ́run pọ̀ nínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Mi ò tiẹ̀ lè sọ tán lórí mi, lórí àwọn ọmọ, lórí ọmọ ọmọ. Mo gbé Ọlọ́run ga pé Ọlọ́run yà mí lẹ́nu lórí àwọn ọmọ ọmọ mi. Ó fi wọ́n pa mí láyọ̀ torí pé ìbànújẹ́ pọ̀ jù, ṣùgbọ́n Ọlọ́run mú gbogbo rẹ̀ kúrò nínú ayé mi. Ó fi wọ́n pa mí láyọ̀ ní gbogbo ìgbà. Ó ṣàánú fún mi lórí àwọn ọmọ yẹn. Ojú méjèèjì yìí wọ́n sọ fún mi pé ó ti bàjẹ́, pé mi lè ríran mọ́, pé ojú yẹn ti bàjẹ́. Mo wá sọ fún wọn pé Ọlọ́run wà láàyè. Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kán omi aláyọ̀ sí. Bí mo ti ń kán omi aláyọ̀ sí, Ọlọ́run ṣàánú fún mi. Ojú yẹn ti wà òkè padà. Olúwa jẹ́rìí ara rẹ̀. Bákan náà ní àná Ọlọ́run fi ọdún kan kún ọjọ́ ayé mi. Ẹ bá mi yin Olúwa lógo. Lórúkọ Jésù, wa la máa dàgbà, la máa dògbò. Àní dàgbà àyà. Àmọ́ Mr. Abishay God over the children, the family in eternity. Abishay God over the grandchildren that God gave her joy through them. You also appreciate God that God restored our sight. And lastly, that God added ear to our ear. Praise the Lord. Orúkọ mi ni Kọ́láwọlé Ahmed. Láti ìlú Ìpájà. Ní ọjọ́ Wednesday tó kọjá, wà níbì kan mo bá wọn ṣeré ńbẹ̀. Máa rí máa nǹkan ní inú ilé, máa ń ṣe bí tí ó lọ́dẹ orí. Ọ̀tọ́ ti wà nílé ẹ̀ ti pẹ́ ṣáà tọ́ ti mọ́nú ilé.
ma ni to ba de mu ma iwa si church ti mu lo pe o fowo eso ya pe o ma wa oke o wa ni ko ma se family meeting lo ye pe o wa so won egbon to kun a wa mu wa church ni Thursday to koja ma ni mo at mo se wa ya pa service ya ma pe je kan ra omi alayo fun gba to mo se ara omi yen mo ni ko gbe fun won le o gbe fun won gba to ma di Friday bi ma so pe mo lo bi se mo ni kin lo soke mine mo kokoro to jade mo o da pe awon mai tin wa oke mo ye aburu e pe ah bawo ni o ni ah looto awe tin wa oke but mo tu wa ri ni bi jeta mo ni ah bawo ni o ni awe ti wa oke but o wa so pe olohun o le wa church muslim ni won alaji de ni egun e e pa to da fun jesus yi amen eni momi jesus to lohun o fe gba jesus o ma se re mo ni yo tu pariwo jesus o ta re yo ba pe jesus o se our brothers have said God use the prayer water to do in the life of a neighbor that was affected with insanity and with faith he took the prayer water to the brother and the man became restored but soon as God, the man will come here to share his testimony in the name of Jesus. Praise the Lord. Oruko mi ni Iyeloju lati Ikola. Mo dupe ni owo Olorun lati igba ti mo ti darapo mo ijo yi. Olorun dara si mi lopolopo. Idi ijeri si agbara Olorun mi ni wipe ni osu September mo se oni duro fun enikan. Eni yen de sumo mi gidi. Mo wa so fun Olorun pe Oluwa gbese yi Oluwa ba eni yi san o. Igba to wa di last month ti dadi wa so wipe awon oko je gbese pe before on the 10 this month pe Olorun ma yanju e mo wa claim e so igba to di on the 5 Olorun so laro owo yen igba to di ojo Sunday Olorun so owo yen patapata tori de ba mi ki hallelujah o amen our mom is appreciating God that God paid up a debt that he guarantees someone for praise the Lord my name is Mrs. Oyindamola Ibitola I'm from Abule Egba Jibowo Estate I'm here to testify to the glory of God I am a retiree since 2014. I have not received shishi from any government. But during this year, I was planning for the wedding of my son overseas. And we all know what a dollar is now. And my children gathered the money together to pay for my fear. I was preparing, my mother died. So my children were saying, Mommy, what are we going to do? We have paid for your fear now. And we will now do burial again. I say, God will do it. Because I'm a member of the Redeem, but I take this place as my monte place. So at the end of the day, I did the wedding. I traveled. 2 weeks after, I came back to Nigeria. By the time I came back, somebody dropped 500,000. I thought it was 500 naira. So by the time I called that boy, he said, hey, Mommy, what's here? I did the burial, I came back, but I was sick. So Tuesday this week, my student was telling me I should come here. I said, will I meet anybody here? So I now came, I met one guy with my friend. We were praying, he said we should pray. After prayer, I bought the water. Then at the end of the day, I was having BP. I've never experienced BP before. I drank the water, and today I checked my BP. It was 118. To God be the glory. Praise the Lord. Amen. Won dupe Olorun fun itura sinu aye awon bi pe awon gbaradi fun igbeyawo awon omo won ni mama awon ku awon eru wa ba awon mo pe mama owo igbeyawo la ri o ewo lowo oku Olorun ya won lenu Olorun si oku ayo fun won o tu se igbeyawo omo rere fun won pelu bakan na o tu won san ninu arun VP eje ruru bo nipa lilo omi iye loni yo se ti e la se pe Mi ni mi so larin waju lati Ijigun Mo dupe lowo Olorun oba to pa mi mo imi ati idile mi lati January titi di December mo de tun yin Oluwa logo mu gbega nitori pe laipe ti a travel o ku die ka de ile so bi tipa yen ko se yo si wa ni waju niyan o te ti ku die kinkin ni bayi ko kan wa aya mi gan ti fo lomu ko pariwo blood of Jesus mo de dupe lowo Olorun tori pe Oluwa ba wa o ko wa yo pa wa mo
mo fi ope ati yin gola fun amen. I'm always appreciating God for what God did in our life, in the family. I also appreciate God that for a safe journey that God granted them mercy and saved them from a terrible accident. Eba mi ni Oluwa logo. Oruko mi ni Bosede, mo wa lati ilu Kola. Ni igba tara mi o ya na gbe mi wa si bi Bọlọrun se sogo ninu aye mi. Mo tun se gbo pe ah ara iya mi o ya niyan mo ni emi ti mi lowo ti mi ni kankan iya ti su sara o ti se gbogbo e. Won de ni gbogbo bi ti mo ni igba kan won ni ki ma travel lo si oku mo ni ba mo ni se ni travel ma ko mi alayo mejo ma ko sinu bag pe to ba te ti je pon ku lohun Oluwa o tun ni eri ku e. Ma ko mi yin mo ba dele iya to tin su sara mo se wa ni mo sa ba pe ko su sara mo tori mo sokun ni pe ko so ti ma fi si oku ko si kankan lowo mi mo sa nsukun yen mo se ba momi yen mo ni mo wa ranti bi yan se ma soro ni tawon baba se ma soro pe ka ma momi yen mo se fi omi yen sori iya mi bayi ti mo de fun mo bayi iya to ti ri jeke tele Olorun ti dowo le o de ti gba gbogbo ogo mo ni mo gburo je ise wa la amen. Ta lo nsa rugbo do mi gan yo to aye wa se. Our mom is appreciating God for what God did in her life, that she was brought here sick and God healed her perfectly. And secondly, her mother was also sick. She traveled home even when there was prophecy, and then on to travel home, she traveled with the prayer water. God used the prayer water to restore the health of her mother. She's appreciating God for this. Praise the Lord. Hallelujah. Oruko mi ni Evangelist Oloni Bua, mo wa ni Kola ni Bibai. Mo dupe lowo Olorun ati last week mo ti fe jeri etemi ran tu sele. Mo dupe lowo Olorun ekini omo mi kan mo ro mi mo se ma sowo re ni aya sution 60,000 Olorun lu enikan so ba mi san ni last week sugbon mo late lati debi ikeji omo mi kan na o wa admission si Osun University awon meta na mu o je kan lara awon ti won mu nitori ide yi mo se dupe emi ti wa ro pe ko le se kokko Olorun gba gbogbo ogo Olorun so egan mi dogo. Praise the Lord. Emi na jo baba yen Olorun ti se gan temi na dogo o ye wa jeri yo dara fun yin our father is appreciating God for the surprise God is doing, surprise supply from above that God supply all his need. He paid the school fees of the children and also turn all his reproaches to what, to glory. Mo ma pọ Olorun ti se fun wa mo fe ka fi jelenke dide ke wa ronu ana e ronu ati January sakoko yi o tori emi na lore pupo Tọlọrun ti se ninu aye mi to ti se ninu idile mi nipa tara nipa temi nipa to hun ini bere si ni dupe lowo Olorun fore to se ninu aye re yi oba ti o pa olekun Jesu Oluwa wa ka to joko eri meji kan wa nbi eni dupe lo Olorun fore to wa se pe ninu osu kokola la won darapo mo ijo yi ninu osu kokola yi Oluwa ya won lenu awon omo meji ri ise iyanu ati pe Olorun iyanu o ba won pade mo wa sinu ijo yi ati iketa Olorun gba won lowo isu at this right time sabi God that God surprised her in the month of, the month of November, she joined this church. The same month, God surprised two daughters with a lovely job. And also, God directed her footstep down to this church. And lastly, that God delivered her from the devil's attack. Another writer has appreciated God that Olorun so iyawo omo won layo ati alafia bo le je pe satani gbogun sugbon Olorun fun won lomo okunrin lantilanti. The writer has appreciated God for safe delivery of his sister-in-law, that God did not allow the child to die, the mother did not die, the husband did not die. Praise the Lord. Eje ka yin Oluwa. Those of us that were here when we I think 2020 was it 2010 or so, that woman that from Kwara State. Arabin Tola Tilu Kwara Wata wa ni bi ni joti Olorun wo won san. She was here on Tuesday. O wa ni lojo Isegun. She said she doesn't want to hide the goodness of God in her life. Won ni pa won ko fe bore Oluwa mo ra rara. That she want to testify. Pa won fe jeri. We say she should come today. Mo fe ko wa ni loni bakan na. I don't know why she is not around now. Okay. Okay. They say she's not around. But, okay.
What is they? No, he's the daughter. Okay. Praise the Lord. Eje ka joko. Do on lo soda bro won because won fin prepare ati pada. Na ni pe ka won yoju si won ba wa laare. So our conclude pe ko ba di Sunday. Awon a say thanksgiving. We just thank God that God take absolute control of everything. Tori ikan ton ni pe ka ma se ni at least le meji lo se. Asa dupe lo Olorun pe Olorun gba gogo go. Go jeki big base ti mo gbo won wa lati kora ses go jeki ka ba mo lori aye won so tori e na se wo pe awon oporo pada be lai dupe lowo Olorun so lagbara Olorun by Sunday awon se thank you for fully. Praise the living Jesus. Our mom she has mind of appreciation and gratitude. Ah mama wa ni emi opa ati idupe. In fact, when, on Tuesday, she said, if we have branch in Kwara State, she will bring so many people so that we'll be attending together. I said, so where next will we have a branch? I hope we are here this morning with our faith. Krista pata ile mi ran iyorin ni modurole igbagbo le Krista pata ile mi ran iyorin ni modurole modurole Krista pata ile mi ran ile mi ran iyorin Modurole Krista pata ira ile mi ran iyanrin ni ile mi ran iyanrin ni every other land they are sinking sand but here ṣugbọn ni solid rock o je apata rock of ages o je apata iraye that can never sink ti ko le ri and that is where since you are standing upon that rock, you will not sink. Nitori pe duro sori apata ya ko ni ri. One of our mommies said, even though she is worshiping in another church, but only ibi yi ni ori oke ohun. He said, even though she belongs to another denomination, but yes, serve as a prayer mountain for her. Ẹni tí ò bá máa bí ẹgbẹ́ rẹ̀ ṣe là. If you don't really know how your co-worker got successful, you just let that scatter. Tell them in your neighborhood. Ẹja sọ fún ọ ní agbègbè àtayíká wa. Tell them in your offices. Ẹja sọ fún ọ níbi iṣẹ́ wa. Bring them. Ẹja mú ọ wá. Tell them God is doing wonders. Ẹja sọ fún ọ pé Olúwa ń ṣe ìyanu níhìn. Here. Níhìn. And you will never be disappointed. A kì yóò sì dojú tì wá. And when you bring them, they will have testimony. And together, it shall be well with us in Jesus' name. Father, we thank you this morning. We are grateful unto you for what you have done in our lives, in our midst today, in the life of the testify. All of us together, we have testimonies because our being alive today is a testimony. Our Father, we appreciate you, Lord. Take all the glory in Jesus' name. All this you have done in the life of your people, I pray, one after the other, they will be permanent in Jesus' name. Any man, any woman, any power, any principality that may want to challenge, Lord, I pray, the Spirit of the living God will lift up his standard against them in Jesus' name. As we are hoping to celebrate the end of this year, our hope we not dash in Jesus' name. Together, in peace and not in pieces. In joy and not in sadness. We will celebrate in Jesus' name. Father, we thank you. Because we know you have answered us. In Jesus' name, I pray. Praise the Lord. Prophetic choir will now come up for the administration.
Don't give up, for it's not over. Though the year will soon come to an end, it remaining just few days. But do not give up, for it's not over for you. But when you give up, then it's over. But hold on to the Lord, and trouble not your heart. Even when it seems that you fail, it's not over. Ma so ireti nu tori ko ti tan fun o. Mo ni ma so ireti nu tori ko ti tan fun o. To ba ti so ireti nu, ireti ti pin niyan. Sugbon gbekele Oluwa, ma je ki okan re damu. Bo ti le ni ijakule, ko itan fun o. Mo ni ko itan fun o, ko itan fun mi. Your life will change. Her life changed. She
God's garment or Bill's garment. Her life changed. She tossed the hem of his garment. Her life changed. Her life changed. She tossed the hem of his garment. Her life changed. She tossed the hem of his garment. Her life changed. Just touch the hem of his garment. Your life will change. Just touch the hem of his garments. Your life will change. Your life will change. Just touch the hem of his garments. Your life will change. Just touch the hem of his garments. Your life will change. Your life will change. Just touch the hem of his garments. Your life will change. Just touch the hem of his garments. Your life will change. Ṣé ti aṣọ rẹ̀ ayé rẹ̀ yóò gbà tún ṣe ṣáti fọwọ́ kan ṣe ti aṣọ Jésù tètè fọwọ́ kan ṣe ti aṣọ rẹ̀ ayé rẹ̀ yóò gbà tún ṣe ṣáti fọwọ́ kan ṣe ti aṣọ Jésù fọwọ́ kan pẹ̀lú ìgbàgbọ́ ṣe ti aṣọ rẹ̀ ayé rẹ̀ yóò gbà tún ṣe fọwọ́ kan ṣe ti aṣọ rẹ̀ Jésù. Mo ti fọwọ́ kan ṣe ti aṣọ rẹ̀ ayé mi ti gbà tún ṣe. Mo ti fọwọ́ kan ṣe ti aṣọ Jésù. Tètè fọwọ́ kan ṣe ti aṣọ rẹ̀ ayé rẹ̀ yóò gbà tún ṣe. Ṣá ti fọwọ́ kan ṣe ti aṣọ Jésù. Fọwọ́ kan pẹ̀lú ìgbàgbọ́ ayé rẹ̀ yóò gbà tún ṣe. Ṣá ti fọwọ́ kan ṣe ti aṣọ Jésù. Amen. Let's rise on our feet. We want to thank him once again for giving us the opportunity to gather together in his presence today. Because it is in his will that we should come before him this morning to fellowship with him, because he is mightily present in our midst. Right from the beginning of this year, right from January to date, he always meets with us, he always gives us the grace to gather together before him and also meet with all our needs. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún yìí wá títí di àkókò yìí ní gbogbo ìgbà ni ó wà ní àárín wa, ni ó ń péjọpọ̀ pẹ̀lú wa láti bá onírúurú àìní wa pàdé. Not by power nor by might. Kì í ṣe nípa ipá tàbí agbára. But it's grace. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ rẹ̀ ni. Therefore, for all the wonderful and fascinating testimonies, let's appreciate him once again. Nítorí náà, fún gbogbo àwọn ẹ̀rí ìyanu èyí tí a ti gbọ́ àti gbogbo àwọn iṣẹ́ ìyanu rẹ̀, ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn lẹ́ẹ̀kan sí. He is the one that is doing it, not any mortal man. Òun náà ni ẹni náà tó ń ṣe iṣẹ́ náà, kì í ṣe ènìyàn ẹlẹ́ran rárá. And therefore, let's appreciate him. Let's appreciate him. Nítorí náà, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's give glory to his holy name. Ẹ jẹ́ ká fi ògo fún orúkọ mímọ́ rẹ̀. Let's adore him. Ẹ jẹ́ ká júbà rẹ̀. In Jesus' name we pray. Ni orúkọ Jésù ni a gbàdúrà. Let's be seated. Ẹ jẹ́ ká jókòó. Our time is fast spent. Àkókò wa ti lọ.
We want to, before we go back into prayer session, God has a word for us. Just a word. Let's quickly open our Bible to Psalm 30. Verse 5. I believe you are there. Psalm 30, verse 5. For his anger endures for a moment. In his favor is life. Weeping may endure for a night, but joy comes in the morning. Nitori pe ni iseju kan ni ibinu re npe ni oju rere re ni iye gbe wa bi ekun pe di ale kan sugbon ayo nbo ni owuro. Just few minutes ago, ni iseju die seyin, the Spirit of God ministered to me. Emi Olorun ba mi soro. Where I was meditating concerning what he has for us today. Nigba ti mo nse asaro nipa ti ohun ti o ni fun wa loni. I heard his voice saying. Mo gba ohun naa ti o wi pe. Weeping may endure for a night, but joy comes in the morning. Ekun o le pe di ale kan sugbon ayo nbo ni owuro. And I have to begin to search before, and I remember that it's in that passage of scripture. Mo wa bere si ni wa inu iwe mimo mo wa ranti pe inu orin Dafidi igan ni o wa. Psalm 30 verse 5. Orin Dafidi orin ogbon. And I read again. Won tu kale kan si. For his anger endures for a moment, in his favor is life. Weeping may endure for a night, but joy comes in the morning. Nitori pe ni iseju kan ni ibinu re npe ni oju rere re ni iye gbe wa bi ekun pe di ale kan sugbon ayo nbo ni owuro. Praise the Lord. Hallelujah. Once again, lekan si, I heard his voice. Mo gba ohun re. Telling me. Ti o nso fun mi pe. Encouraging us. Ti o n gba wa niyanju pe. Say. Wi pe. What he has for this for his congregation today. Ohun ti o ni fun ijo Olorun loni. Is. Ohun ni pe. Weeping may endure for a night. Ekun o le pe ja le kan. But joy comes in the morning. Sugbon ayo nbo ni owuro. Which means. Ti o tumo si pe. The Lord is saying. Oluwa wi pe. Weep not. Ma sokun mo. Isn't it? Ben abi be ko. In the New Testament, Jesus told that woman, say, weep not. Ninu majemu tutun, Jesus so fun obirin ni wi pe ma se sokun mo. And that is another confirmation. Eyi tu je ona ifidimule miran. And therefore, nitori na, this morning, ni owura yi, I don't know what may be passing through. Won mo won ni to tin la koja. Whatever may be troubling your life. Onko un ti o wu ki o ma da aye re lamu. Maybe you only manage to be here this morning. Boya o ti e tiraka gan ni lati wa ni bi lowura yi. You didn't even want to come. O fe lati wa. But somebody encouraged you to be here. Sugbon eniyan kan ro pe ki o wa si bi loni. That he can assure you that if you should call, that the Lord will meet with you. Pe ohun fun oni idaniloju pe ti o ba le roju lati wa Olorun yo ba aye re pade. Maybe you have been enduring some things for years, for months, for decades. But this morning, as you are here before him, the Lord is saying, weep not. Boya iwo ti le nla opolopo nkan koja o tin roju fun opolopo odun fun opolopo osu fun opolopo odun seyin o wa nibi ni owura yi Olorun so fun o wi pe ma so fun mo. In the hours of the night. Ni wakati oru. When I was praying. Nigba ti mo n gbadura. Among some things we God told me is. Lara awon nkan ti Olorun so fun mi ni eyi. Say. Wi pe. My son. Omo mi. My servant. Iranse mi. I will wipe out the tears of my people. Emi yo nu omi je awon eniyan mi nu. I don't know whether you believe the word of God.
mo mo boya wo tile ni igbagbo ninu oro Olorun. This is not the word of a prophet. Ki se oro woli ni eyi. Or a word of any pastor. Tabi oro oniso agutan kan. It's not the word of any man. Ki se oro eniyan kankan. Either your friends, your parents or whatever. Ki se ti oro re tabi ti obi re. It is a word of encouragement from God. O je oro iyanju lati odo Olorun wa. He knows your need. O mo aini re. He knows what you are passing through. O mo won ni ti o la koja. Even at times your parents may not know what you are passing through. Ni igba miran gan awon obi re won ko le mo ti o la koja. Your wife or your husband may not know what you are passing through. Nigba miran aya re tabi oko re won le ma mo ti o la koja. Your close friend may not know what you are passing through. Ore timotimo re gan o le ma mo nipa ohun ti o la koja. Even there are some challenges that you may not even want to share with other people. Awon ipenija kan wa isoro to je pe o ko ni ni ore ofe lati so fun awon elomiran. Even at time you may not even want to share it with your spouse, that is either your husband or your wife. Nigba miran awon isoro miran a ma jeyo to je pe o ko ni le lanu lati so fun oko re tabi aya re. And you be groaning within you, say, for how long will I continue to endure all these challenges? Ninu re o ma gbin o ma aro aro kan pe yo ti pe to ti o fi ma ro awon isoro yi kiri. And this morning, ni owuro yi, God has heard your groaning. Olorun ti gba gbigbin re. He has heard your mourning. Olorun ti gba rokan re. And he's saying, o si wi pe, weep not. Ma sokun mo. That passage says, weeping may endure for a night, but joy comes in the morning, which means this is a morning of joy for you. E si oro Olorun ni wipe ekun o le pe je ale kan sugbon ayo nbo ni owuro. Owuro ni awa yi ti o tumo si owuro ayo re. Do you believe? Nje iwo gbagbo bi? All you need to do is to believe. O gbogbo ti o nilo ni pe ki iwo to sa gbagbo. Jesus said, Jesus wipe, if you believe, bi iwo ba gbagbo, what happened? Ki lo sele? Ye shall see the glory of God. Iwo yo ri ogo Olorun. Just believe that this is the word of God. Iwo sa gbagbo pe eyi je oro lati odo Olorun wa. It's not the word of man. Ki se oro eniyan. And his word stand forever. Oro re o si kale titi lai. Rise on your feet. Ije duro. This morning, ni owuro yi, talk to him. Ba soro. Say, Lord, wipe Oluwa, I know that you have spoken your word. Mo mo wipe o ti soro re jade. And you have the final say in all issues. Wo si ni o ni aso kagboro lori ohun gbogbo ti o ba nsele. No matter what troubles you. Ko ni fi se ohun ti o wu ki o ma daye re la. No matter what troubles your life. Ko ni fi se won ni ti o je isoro fun o. You talk to him, say, Lord, o ba soro wipe Oluwa, I believe you. Mo gbagbo ninu re. And this morning, ni owuro yi, I've made up my mind. Mo ti se tan ninu okan mi. To commit my totality unto you. Lati jowo gbogbo aye mi fun o. Because the only thing can hinder you, you are not ready to give your life to him. Tori ohun ti o le je dena fun oni pe ti iwo ko ba se tan lati jowo aye re fun. If you are not ready to accept Jesus Christ as your personal Lord and Savior, because there are some people, when they come to the house of God, who say, pray for me, I say, where do fellowship? They say, my own religion is different, but I just want prayer. Somebody told me that I should come for prayer. No, you must be ready to give your life unto him, that is to accept Jesus Christ as your personal Lord and Savior. That is the foundation. That is the basic. And therefore, I beseech you, mercy of God, this morning, it's not me that will do it, nor any pastor, any prophet, but the Lord Jesus Christ. And you must have divine encounter with him. Ni owuro yi dandan ni fun lati ni ibapade ati oke wa, nitori pe emi ko ni o se be ni ki se oluso agutan, sugbon Olorun fun re ni o se ise na. Awon elomiran nigba ti won ba ni ki won wa sile ijosin, won wi pe ti mo ba ni pe mo fe gba won ni oju ka gbadura, awon wi pe n o se elesin bi ti yin o, ko ise iyen gan lokan mi kun lati gba Jesu gege bi Oluwa. Ni owuro yi o gbodo se tan patapata lati jowo aye re patapata. This has nothing to do with religion at all. Eyi ko ni se pelu oro esin rara. Don't allow the devil to cheat you. Ma se gba satani laye lati re oje. Are you ready to surrender all to him? Nje iwo se tan fun lati jowo gbogbo aye re fun bi? Are you ready to accept him as your personal and savior? Nje o se tan lati gba gege bi Oluwa ati olugbala re bi? If you are ready, begin to talk to him right now. Ti o ba se tan bere sini ba soro bayi, I can assure you, mo le mu da loju, you yourself will be one of the first test fire this morning.
wo fun are go je leri akoko ni owuro yi. You heard the testimony of those who give who share their testimony this morning. Wo fun are go gbo ani pa ti awon to je risa gbara oluwa ni owuro yi. You too, you also share your own testimony. Iwa pelu go o je risa gbara oluwa. I can assure you. Oye mu da loju. Talk to him right now. Ba soro bayi. Say, Lord, I'm ready. Pe oluwa mo se tan. To give my totality unto you. Lati jowo gbogbo aye mi fun o. To surrender all unto you. Lati jowo gbogbo fun o. To accept Jesus Christ as my personal Lord and Savior. Lati gba Jesu gege bi oluwa ti olugbala mi. He is the one that is telling you this morning, weep not. Ohun ni eni so ba soro ni owuro yi pe ma so kun mo. He is the one that is telling you that weeping may enjoy for a night, but joy comes with the morning, and is the one that is saying, this is your joy of morning. This is your morning of joy. Right now, talk to him. Talk to him right now. You know, you make up your mind. Ni kete ti o ba ti setan ni okan re. I can assure you. O je mu da loju. That joy will be yours. Ayo yi yo je ti re. No matter how long you have been crying, mourning, weeping. Ko ni fi se bi o ti wu bi o ti pe to ti o ti fi so kun ti o n po rin ri ekun. Whatever may be the challenges in your life, in your family, in your marital life, in your work, in your business, in your ministry, in any facet, in all facets of your life. Ko ni fi se o ni ru ipenija ti o le dojuko ninu aye re ninu idile re ninu okowo re ninu ise iranse re ni gbogbo ona aye re patapata. Oruka tiri ko soko mi si diko. Make up mind. Shetan ninu okan re. Abi si ma si ogo make up your mind, make up your mind. Mo ro ni iyonu Olorun shetan ninu okan re. And you too will be a testifier this morning. You be among the testifier this morning. Iwa pelu yo wa lara awon ti won yo jeri si agbara Oluwa ni owuro yi. He is an all-knowing God. He is an all-knowing God. Ojo Olorun ti o mo gbogbo. Omniscience, omnipotence. Olorun ti o le se gbogbo ti o si mo gbogbo. He is an omnipresent God. Olorun ti o si wa nibi gbogbo. He is mightily present and means to meet with you. O nbe ni arin wa gege bi akoni eleru lati ba aye re pade. Begin to talk to him right now. Bere si ni ba soro bayi. Oro ka sayiri ko ko bi si de ka to ba si de bi si de. Ra puri ka sayiri ko so ko bi si de ba. Ere ke puri ka sayiri ko so ko bi si de. Ere ke puri ka sayiri ko. Believe. Gbagbo. If you believe. Bí o bá gbàgbọ́. Ye shall surely see the glory of God. O dájú pé ìwọ yóò rí ògo Ọlọ́run. Ye shall surely see the glory of God. O dájú pé ìwọ yóò rí ògo Ọlọ́run. I can assure you. Mo lè mú dá lójú. Rakuri ka siri ko soko mi si daba. Rakuri ka siri ko soko mi si daba. Aha. Rakuri ka siri ko soko mi si porca siri ko soko bishide porca sai ko soko bishide ka to bishide la porca siri ko soko la porca sai ko soko bishide la porca sai ko soko bishide Jesus name we pray. Oruko Jesu ni agbadura. You are here to give your life to Christ. O ko ti jowa aye re fun Jesu. And this morning, ni owurọ yii, without wasting time at all, lai fi akoko ṣofo rara, you have made up your mind, o ti ṣetan ni ọkan rẹ, to follow him, lati tẹle, because he is the only one that can do it. Nítorí pé òun náà ni ẹni tí ó lè ṣe. Don't be deceived, no prophet can do it. Má ṣe jẹ́ kí wọ́n sàn ọjà, kò sí wòlíì náà tí ó lè ṣe fún ọ. No matter how highly anointed the person may be. Kò ní fi ṣe bí ìrorò náà bó ṣe pọ̀ tí olórí ìránṣẹ́ Ọlọ́run náà. He cannot do it. Kò lè ṣe. Except God. Àyàfi Ọlọ́run fúnra rẹ̀. Except the Lord Jesus Christ. Àyàfi Ọlọ́run ti ṣe Jésù Kristì. And this morning, if you are ready to surrender all to him, you are ready to give your totality to him, you are ready to accept him as your personal Lord and Savior, make up your mind and raise up your hand wherever you are. Ní òwúrọ̀ yìí tí o bá ti ṣetán ní ọkàn rẹ láti yọ̀ǹda ayé rẹ fún Jésù pátápátá níbikíbi tí o bá wà, nawọ́ rẹ sókè. All eyes closed. Kí gbogbo ojú kí ó wà ní dídì. We want to pray together. A fẹ́ gbàdúrà papọ̀. As many as are ready to
Ya won ti won ba ti se tan ki won nawo won soke. Don't be shy. Ma se tiju. Jesus Christ is mightily present at me. Jesus Christ o be ni arin wa gaga. You want to meet with you, you want to do wonders in your life. O fe ba aye re pade, o fe se iya ninu aye re. Is the wonder to wipe away your tears as he has told me. Gege bi o ti ba mi soro, o na leni na ti yo nu omije re nu. And it's not a man, the Bible says, not a man that will lie, neither the son of man that will repent. When he speak, he will surely make do. When he promise, he will surely fulfill. Ki se eniyan ti o fi para bako na, ki se omo eniyan ti yo fi ronu piwada. Pe ohunkohun ti o ba so dandan ni yo mu wa si muse. Ohunkohun ti o ba se leri yo mu wa si muse. You are ready to surrender all to him. O se tan lati jowa gbogbo re fun Jesu. To forsake your sinful life and give your life totally unto him. Lati ya kuro ninu ona ise re ati lati yonda aye re fun Jesu patapata. Raise up your hand, we want to pray together. A fe gbadura papo nowo re soke. Quickly, quickly, quickly. Se ni kiakia. I surrender all. As you are raising up your hand, be out to go on, it's okay. I surrender all to thee, my blessed Savior. I surrender all. Surrender all. I surrender all. I surrender all. I surrender all. I surrender. I surrender. Father, this is our confession this morning, that we have surrendered all unto you because you have called us today to do so. And in obedience, this morning, as many that are raising up their hands, we are saying, Lord, search us. Search us. Know our heart. Try us, Lord, and know our thoughts. And see if there be any wicked way in us, and lead us in the way everlasting. This is our confession this morning. Lord, I pray you will have mercy upon us, you will pardon, you will forgive in Jesus' name. Amen. Father, in the name of Jesus, all what we have done in the past before this hour, they have been done out of ignorance. But you say, but now repent. And in dust and ashes, we have repented. And I pray in the name of Jesus, you will pardon, you will forgive in Jesus' name. Amen. The grace, the power, the strength to go and sin no more, give unto us. Amen. Bestow upon us. Amen. And Lord, let our names be written in your book in Jesus' name. Amen. Today, we confess that we are now your sons and your daughters. And you are our Lord and our Savior. Since we have surrendered all, accept all this money in Jesus' name. As your sons and daughters now, Lord, children's bread, let everything be ours in Jesus' name. Bread of healing, bread of deliverance, bread of deliverances. Father, let this be ours this day in Jesus' name. Father, we thank you this morning. Because we know you have answered us. In Jesus' name, I pray. Amen. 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 You believe that? You believe that? That message is for you. O gbagbo pe oro yi o je o wa fun o. I heard his voice. Mo gbo ohun re. Say. Wipe. Weeping may endure for a night, but joy comes in the morning. E
ẹkún ò lè pẹ́ di alẹ́ kan ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. That is what I had for him. Èyí gan ni ohun tí mo gbọ́. And I know he cannot lie. Mo sì mọ̀ pé kò lè parọ́. He said that is his message for this morning. Ó wí pé èyí ni ọ̀rọ̀ tí òun ní fún wa ní ti òwúrọ̀ yìí. And what a word of encouragement. Wo irú ọ̀rọ̀ ìgbà ìníyànjú wo ni ó ga tó tó èyí. Which means indirectly. Tí ó túmọ̀ sí pé ní ọ̀nà mìíràn. He's saying. O wí pé this morning ní òwúrọ̀ yìí today lónìí he will wipe away our tears. Òun yóò lo omi gé wa nù. That is it allowed him say weep not. Wípé Olúwa ń wípé má sọkún mọ́. If you believe that thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children ẹ̀yin ọmọ mi today lónìí I want to wipe away tears. Èmi fẹ́ nu omi jẹ́ yínú. I know what you are passing through. Mo mọ ohun tí ẹ̀ ń là kọjá. And I have decided to wipe away your tears this morning. Mo sì ti pinnu láti nu omi jẹ́ yínú pàápàá nísinsìnyí. But ṣùgbọ́n believe gbàgbọ́ and bless me for this. Kí o sì yìn mí fún èyí. As you bless me bí o bá ṣe ń yìn mí sí I will surprise you. Èmi yóò yọ ọ́ lẹ́nu. Seraphos ni Olúwa ọmọ ogun wí. Please be unto me. Àlàáfíà fún yín. Amen. Àmì. Do you get the message? Jẹ́ ọ̀rọ̀ náà yọ bí. Yes, which means he has already done it. Tí ó túmọ̀ sí pé ó tilẹ̀ ti ṣe ní àṣeparí. I myself. Èmi fúnra mi. I will begin to bless him. Wọ́n bẹ̀rẹ̀ sí máa fi yín fún. Say Lord. Wípé Olúwa. I believe you. Mo gbàgbọ́. I don't doubt your word. N kò ní ìṣiyèméjì nípa ti ọ̀rọ̀ rẹ. Because your word say that your word is here and your the Bible say if the heaven and earth pass, if the heaven and earth pass, a just a two hundred word or you not pass it will be of feet. Bí ọ̀run òun ayé bá kọjá lọ, ọ̀rọ̀ rẹ kíkí nínú rẹ̀ kò ní lọ láì wá sí ìmúṣẹ. And your word say that your word is yea and amen. Bákan náà ni ó tún wí pé ọ̀rọ̀ rẹ ni bẹ́ẹ̀ ni àti àmì. Lord, I believe you. Olúwa, mo gbàgbọ́. I know you have already wiped away my tears. Mo mọ̀ wípé ó tilẹ̀ ti nu omi jẹ́ èmi nùná. You are telling me that I should weep not. Ó ń sọ fún mi pé kí n má tún sọkún mọ́. And therefore I believe you, Lord. Nítorí náà mo gbàgbọ́ Olúwa. This is I believe you, Lord. Mo gbàgbọ́ Olúwa. I believe that this is my morning of joy. Mo gbàgbọ́ wípé òwúrọ̀ ayọ̀ mi ni mo wà yìí. I don't doubt you anymore. Èmi kò ṣiyèméjì nípa èyí mọ́. I know you have already wiped away my tears. Mo mọ̀ wípé ó tilẹ̀ ti nu omi jẹ́ èmi nù. In all facets of my life. Ní gbogbo ọ̀nà ayé mi pátápátá. In my family. Nínú ìdílé mi. In my ministry. Nínú iṣẹ́ ìránṣẹ́ mi. In my work. Nínú iṣẹ́ mi. In my career. Nínú ẹ̀kọ́ mi. In every facet of my life. Ní gbogbo ọ̀nà ayé mi pátápátá. You have put an end to my sorrow. Nítorí pé o ti fi òpin sí ìbànújẹ́ mi. You have put an end to my sorrow. O ti fi òpin sí ìbànújẹ́ mi. In all facets of my life. Ní gbogbo ọ̀nà ayé mi pátápátá. Begin to talk to him right now. Bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀ báyìí. Begin to talk to him right now. Bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. If you believe, begin to talk to him right now. Yóò bá a gbà bá Ọlọ́run sọ̀rọ̀. And he will surely confirm his word with signs and wonders. Ó dájú pé yóò fi ìjọ rẹ̀ múlẹ̀ pẹ̀lú àmì àti iṣẹ́ ìyanu. Oh yes. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ó ṣe. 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 For putting an end to my sorrow. Pé o ti fi òpin sí ìbànújẹ́ mi. For putting an end to my sorrow. Pé o ti fi òpin sí ìbànújẹ́ mi. Thank you, Jesus. Jésù ó ṣe. Thank you, Jesus. Jésù ó ṣe. For wiping away my tears. Pé o ti nu omi jẹ́ mi nù. Thank you, Jesus. Jésù ó ṣe. Thank you, Jesus. Jésù ó ṣe. Because you are telling me that I should weep not. Nítorí pé ò ń sọ fún mi pé má sọkún mọ́. I should weep no more. Pé kí n má tún sọkún mọ́. Lord, I believe you. Mo gbàgbọ́ Olúwa. Lord, I believe you. Olúwa, mo gbàgbọ́. I don't doubt you anymore. N kò ní ṣiyèméjì nípa rẹ mọ́. I don't doubt you anymore. N kò ní ṣiyèméjì mọ́. Owó rẹ kan yes. Bẹ́ẹ̀ni. Thank you, Chief. Jésù ó ṣe. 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 You have put an end to my sorrow. Pé o ti fi òpin sí ìbànújẹ́ mi. You have wiped away my tears. O ti nu omi jẹ́ mi nù. You have turned my life around. O ti yẹ ayé mi padà sí rere. Oh yes. Bẹ́ẹ̀ni o. You have converted my weeping, my money to joy. Pé o ti sọ ìbànújẹ́ mi di ẹyọ. And my weeping to laughter. O ti sísọ ẹkún mi di ẹ̀rín. Bẹ́ẹ̀ni o. Owó rẹ̀ kà sáré ní kò sóko mi sí dàbà. Ràkó yes yes. Owó rẹ̀ kà fúwó rẹ̀ kà sí ní kò sóko mi. Eré kè fúwó rẹ̀ kà sí ní kò sóko mi.
Oh yes. Oh yes. Ben yo. I've received letter of joy for money. Well, what is that? Letter yo. Adiko ibanuje. Yes. Ben. I've received letter of joy for sorrow. What is that? Letter yo. Adiko ibanuje. Yes. Ben. You have wiped away my tears. What is no mi je mi nu. Even the tears of my family. Papa, oh mi je si di le mi oti nu. You have wiped them away totally. Oti no mi je di le mi nu pata pata. You have wiped them away completely. Oti no mi je di le mi nu pata pata. Oh yes. Ben yo. Thank you, Jesus. Jesus Oshé. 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 Thank you. Jesus Oshé. Thank you, Jesus. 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 Jesus Oshé. La furica furica sico su presidem. La furica sai cu su presidem. Yere ke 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 furica siri cu su presidem. Yere ke furica sai cu su presidem. Yere ke furica siri cu su presidem. Yere ke furica siri cu su presidem. Yere ke furica sai cu su presidem. Furica sai cu su presidem. La furica sai cu su presidem. Furica furica sai cu su presidem. Hey, Jesus' name we pray. You will call Jesus in your bedroom. For the benefit of those who came late. For Fanny, I want to walk by there. The Lord is sharing his mind with us in Psalm 30, verse 5. Oh, Lord, so come me my phone. I need to worry that for the only one boy is a car. We says. So we pray. We be men joy for a night, but joy comes in the morning. That is 5B. Psalm 30 verse 5b. Ipele KG. O pe ekun o le pe di ale kan sugbon ayo nbo ni owuro. That is his word for us this morning. Eyi ni oro re fun wa ni owuro yi. This is what is his word of encouragement for us this morning. Eyi ni oro iyanju re fun wa ni owuro yi. As we have prayed. Gege bi a se gbadura. When the prayer was going on. Nigba ti adura nlo. He told me. O so fun mi. Said, go back to that passage again. O wi pe lo pada si ese oro Olorun ile kan si. I want to confirm my word with signs and wonders. Mo fe fi je oro yi mule pelu ami ati ise iyanu. I want to let people know that I am the one who have sent that message. Mo fe ki awon eniyan ki won mo wi pe emi gan ni eni na ti o si ran oro yi jade. Now. Bayi. I will repeat it 3 times. Mo tu so ni emeta. I've just sit down watching. Won joko won si ma wo. I will see what you begin to do in our midst. Awon ise agbara ti yo bere si ma se ni arin wa. And I have promised to confirm his word with signs and wonders. O si ti seleri lati fi joro na mule pelu ami ati ise iyanu. Instantly. Lese kese. I will repeat it just 3 times. Le meta na ni otuka. Psalm 30. Iwe orin Dafidi orin ogbon. Verse 5b. Ese karun ipele ipa keji. Weeping may endure for a night, but joy comes in the morning. Weeping may endure for a night, but joy comes in the morning. Amen. Weeping may endure for a night, but joy comes in the morning. Bi ekun pe di ale kan, sugbon ayo nbo ni owuro. Bi ekun pe di ale kan, sugbon ayo nbo ni owuro. Bi ekun pa di ale kan sugbon ayo nbo ni owuro. Aha. Yes. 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 Aha. Aha. Yes. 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 Aha.
Benio. Whatever you could not even begin to do right now. Oh, come to your college, tell her, rest in my shiny sissy. Anything you could not even begin to do right now. Oh, come to your college, tell her, rest in my shabby. If you cannot move, begin to move. Tioko, Valerie, tell her, rest in my ribay. Benio. Oh, yes. Benny. With faith, whatever you could not even begin to do right now. By leaving back, but I'm going to your college, tell her, rest in my shabby. Because the Lord is mightily present in our midst. And he's doing wonders right now. Benio. Thank you, Jesus. Jesus. Oh yes. Benny. Oh yes. Benny. Oh yes. Benny. There shall be instant testimony right now. Instant testimony. Instant testimony. Instant testimony. Instant testimony. There shall be miracle galore. And testimony galore. Oh yes, oh yes, oh yes, oh yes, oh yes. Pour a side of the soap. Pour a cataric of soap of machine. Pour a cataric of soap of machine. Yes, yes. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny. Yes. Benny. Healing is taking place. He was on Shalabai. Healing is taking place. He was on Shalabai. Deliverance is taking place. It's Tusilan Shalab. Even great deliverance. I Tusilan La. Great deliverance. It's Tusilan La. Great deliverance. It's Tusilan La. Great deliverance. It's Tusilan La. Instant miracle. In Yanu Lessa Kase. Yes. Benny. Whatever you could not begin to do right now. Anything at all. Yes, begin to do right now. Oh yes. Benny. Oh, and if you discover that miracle has taken place or something came out of your body. Oh, just run to the front. So, Basha, while you pay, you shall yell not for you, not yet, right? Tabi, come on for Daddy Kuan, not Barare, my servant, you are you. Examine it very well. Yeah, I would die, Dara. Examine it very well. Yeah, Barare would die, Dara. You mean you discovered that place, just run to the front. You can't tell your body, shall yell not to shell, my body, you are you. No manipulation, please. Come, I shall see you, Dada. Amen. I'm yet to open my eyes. Sibe, unko si lauju mi. As I sat down. Bi mo se joko si bi. I'm yet to open my eyes. Sibe, unko si lauju mi. I don't know those that have come forward. Mo si emu awon ti won ti jade sita. I've not set my eyes on them. Unko ti lauju mi lati ri won. I don't know them. Unko mo won. What the Lord is saying. Sugbe Oluwa wi pe. Right now. Nisisiyi. Instant impartation will take place. Idawole lesa kase yo shele bayi. There shall be instant impartation. Idawole lesa kase yo shele. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Aha. Benny. Aha.
Yes. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Aha. Benny. La porca, porca, sire, cosocobisit. La porca, porca, sire, cosocobisit. Porca, porca, sire, cosocobisit. Amen. Amen. Not only that. You share you the Lord is saying. Only one way. He wants to give us Christmas gifts. Offer for a new bunkeresi messi. And New Year gifts. At the border tutu. He wants to present it to us right now. Offer filet wa la bayi. Aha. Benyo. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, yes. Yes, Oshé. Aha. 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 Yes, yes. Yes, yes, yes. Benny. Yes, yes, yes. Benny. Yes, yes. Benny. Christmas gift. Ebukeresimesi. New Year gift. Ebukeresimesi. Christmas present. Ebukeresimesi. New Year present. Ebukeresimesi. Aha. Yes. Amen. Amen. Not only that. Kishe yinikan. The Lord is saying. Oluwa npe. He want to grant us to all divine protection. O fe fun ani abo atoke wa. Because it's a strong tower. Nitori pe oni abo to daju. The Bible says. Bibeli wipe. The name of the Lord is a strong tower and the righteous runs to it and is safe. Oh, call you are in that shagbara ni. Oh, no, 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 sawa no re. Oh, see ye. Oh, yes. Benny. He is our refuge. Oh, ni abowa. And he's granting us refuge right now. Oh, see, fi abobo abayi. Divine protection. Abo atoke wa. Yes, yes, Benny. Yes. Yes, yes. Benny. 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 Poor Kasayreko. Yes. Benny. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. The Lord will open the Lord will open the eyes of some people to see mysteries. Mysteries. Allah, yo, Allah, we call you. That's the Ijile. Ijile. Aha. Benyo. Oro kasaire kusuku. Kopa kore katarabe. Ereke furika sirika sidaba. La furika saire katuku. Ereke furika siri. Raise up your two hands. Be our message is okay. Wave it unto the Lord. Wave my juicy Oluwa. And something is happening in your life right now. Great things. Great and mighty things the Lord is doing in your life. Great and mighty things. Ishale nla ti alagbara. Great and mighty things. Ishale nla ti alagbara. Orka tarka ti o bosida bosi. Haire ko soko bosida. Amen. Amen. I'm yet to open my eyes. Sibe nko ti laju mi. He's telling me something. O nso nkankan fun mi. He still want to do something. O si fe se awon nkankan. Stand properly. Duro daradara. Wherever you are. Ni bi kibi ti o ba wa. He wants us to take just a step forward when he bid us go. Nigba ti o ba ti pa wa lase o ni pe ki a gbe igbese kan pere. Just a step forward. Ki o kan gbe igbese kan pere. And it symbolizes something great. O si tumo si nkankan. He wants to take just a step forward. O kan gbe ese kan as igbese kan si waju. When I bid you go. Nigba ti mo ba ti wi pe ki o se be. Are you ready? Je o se tan bi. Please don't push anybody. Je wa ma se ti enikeni. Urika sirk hopaka. Yes, go. Se be gege. Oh, Hairika, Hairika. Yes. Oh yes. Oh yes, oh yes. Benio. Oh yes, oh yes. Benio. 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 You are pressing forward. Okay, siwaju. You are pressing forward. Asu asiwaju. You are pressing forward. Asu asiwaju. You are moving ahead. Asu asiwaju. Oh, it's for the new year. Ah, see.
Baba security. Abo atoke wa. Oh, pakori katari katoro. Yes. Thank you, Jesus. Jesu Oshé. Thank you, Jesus. Jesu Oshé. Thank you, Jesus. Jesu Oshé. Aha. Benio. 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 Oh. Amen. Amen. There's a sickness of over 30 years. Àìsàn kan wà, ó ti lé ní ọgbọ̀n ọdún. Over 30 years. Ó ti lé ní ọgbọ̀n ọdún. And he has done it. Ó sì ti ṣé. And you know it. Ó sì mọ èyí dájú. You know it, you know it. Ó mọ̀ dájú dájú. Kórika tárika tó kó bí sídà. Erika, kórika tábà. Yes. Bẹ́ẹ̀ni. You know it. Ó mọ èyí dájú. Over 30 years. Pé ó ti lé ní ọgbọ̀n ọdún. Over 30 years. Àìsàn yìí ti lé ní ọgbọ̀n ọdún. Let's up your hand. Na bi awa re soke. Quickly, quickly. Se ni kia kia. It's over 30 years. O ti le ni ogbon odun. How many people are raising their hand? Raise it up very well. I want to see. Na awa re soke dara dara. Oya gbe fun. Oya gbe. Okay, oya gbe fun mo. Gbe fun. Read aloud. Oya mo. Oya, talo. Oya, quickly. Praise the Lord. Dupe pe aja na ti lo. Won gbon kan. Asi na ti lo lara mi lagba Olodumare. O ti lo lara mi nsin. Asi na ti lo. Asana ti lo. How long, sir? To bo odun to tin se yin. Dupe pe asana ti lo. Our Father is confirming it that is over 30 years that the sickness is no much nowhere to be found again. Sure, tell us, sir. Ben, sir. Agbalagba ni won. Daru awa keke ba tele kuro baba wa yin o le kuro. Only if you can lie. I know the my man talking is of age. You cannot lie. Tatu ni yan ni. Kya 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 kya. Tani. Are you shy? Jesus shy bi o se. Jesus shy bi o se. Can God lie? Ya Olorun le parawa bi. Awon ni 20 years. Those of 20 years. Below. Sisale. A o so wipe ki se se yanu. You are not saying it's not a miraculous work. Olorun kan fe identify yen ka ba le mo wipe o sise nla ni arin wa. But the Lord wants to identify that of 30 years and above to attest to you that he has done powerful work in our lives. Iba je osu kan. Even if it's a month problem. Even a day, a single day sickness can kill somebody. I saw ojo kan gan o le mu emi eniyan lo. Isn't it? Be ni abi be ko. We are giving God the glory. An fi gbogbo ogo fun Olorun ni. Because he has confirmed his word with signs and wonders. Nitori o ti fi ijoro re mule pelu ami ati ise iyanu. Promise us today. O ti seleri re fun wa loni. That he will wipe away our tears. Pe ohun yo lu omi je wa nu. He said, "O wipe, weep not." Ma sokumo. That is the sorrow, the weeping, the mourning of over 30 years as done what had disappeared. No, ni wipe ibanuje iporere kun fun ogbon odun o ti se kini o ti pora. Jesus she abi o se. Has he done it or not? Let's appreciate it. Eje ka dupe lowo re. Let's appreciate it. Eje ka dupe lowo re. Let's appreciate it. Let's appreciate it. Eje ka dupe lowo re. Let's appreciate it. Eje ka dupe lowo re. Let's appreciate it. Let's appreciate it. Eje ka dupe lowo re. Let's appreciate it. Let's appreciate it. Eje ka dupe lowo re. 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 Jesu Christi Oluwawa. Amen. Amen. Lole Jesu Oluwawa.
Egbo ewo bi. Look here. Lẹ́yìn tí ọba àgó ti ṣèyí fún wa báyìí. After the God of glory has accomplished this in our lives. Ẹjọ́ kí ló kù tá a máa ṣe lópin ọdún ìbáyìí. What is expected of us as the year is running out? Èmi ò gbọ́ ohun tí ẹ wí lẹ́yìn náà. I can't hear your response. Èmi ò mọ̀ gbà tí ọba àgó ti bá wàbá sọ̀rọ̀. Won the king of glory had talked to our father. Wọ́n wá jíṣẹ́ fún wa pé ẹkún àárọ̀ ayọ̀ ládé ìbáyìí. We are now in a morning of joy. Ṣẹ́yìn náà gbàgbọ́ bẹ́ẹ̀. Do you believe? Ohun tó lúwa dẹ̀ sọ fún èmi mi ò mọ̀ pé ó sọ fún bàbá. Ohun tó sọ fún èmi ni pé kẹ ẹ mọ rírì rẹ̀ kákan jó káyìn. God told me that we should appreciate him and dance and praise him. Èmi ò mọ̀ àṣẹ àárọ̀ ayọ̀ mi ti dé báyìí. I don't know that my morning of joy has come already. Ẹ lajú. Open your eyes. Ẹ sọ̀rọ̀ yín gbólóhùn kẹ́kẹ́ sọ pé mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, ẹ farabalẹ̀, ẹ jẹ́ ẹ sọ délẹ̀, mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, Ọlọ́run ayérayé. Mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ. Ẹ sọ̀rọ̀ sókè. Mo mọ rírì rẹ, Ọlọ́run ayérayé. Mámi ẹ̀ lajú kì í ṣe gbogbo o dàbí pé ẹ mọ fálù ọlọ́run yìí ẹ mọ rírì rẹ tó yẹ kẹyìn jù bẹ́ẹ̀ lọ ẹ kọ lẹ́ẹ̀kan sí lówó kó yọ́yọ́yọ́. Mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, Ọlọ́run. Ẹ wo bímọ, èmi mọ rírì rẹ ò kó dá mi lọkùnrin, ò dá mi lóbìnrin. Ẹ má pariwo ago ti lọ. Ẹ̀yin ọkùnrin dá ẹ juwọ́ sóluwa àbí Jésù ṣe. Ẹ gbọ́ látijọ́ tí mo ti dáyé lókè erúpẹ́ Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, òun ni àwa ń gbọ́ kó sọ́lọ́run mọ̀mọ́. Jésù ó tún wáyé lọkùnrin o. Mo dúpẹ́ Olúwa pé o dá mi lọkùnrin. Ẹ̀yin ọkùnrin ẹ juwọ́ ọyin sóluwa. Mo mọ rírì rẹ, Ọlọ́run ayérayé. Ó yá o, mo mọ rírì rẹ. Ẹ sọ̀rọ̀, mo mọ rírì rẹ, Ọlọ́run ayérayé. Ẹ̀yin obìnrin ó yẹ kẹ́yin Olúwa àbí ò yẹ. Ẹ̀yin tí a dá o kìkì dá ẹwà àbí bẹ́ẹ̀ kọ́. Pọ́kùnrin ti jó lórí lóbìnrin jó lórí. Ẹ̀yin olórí láàfin níbo lẹ́yìn wa. Ẹ gbọ́. Kò sí bí ọkùnrin ti dá tó tó lòun jó lórí tó. Ẹ̀yin tí ìgbọ́ kàsanwó ọkùnrin rí. Bóbìnrin ti láwọ́ tó làún sanwó orí rẹ̀. Ó yẹ káyìn pẹ̀lú kẹmọ rírì Olúwa. Ẹ̀yin olórí láàfin juwọ́ sóluwa. Mo mọ rírì rẹ, kó o dá mi lóbìnrin. Ẹ sọ̀rọ̀, ẹ ju ọwọ́ mọ́. Ok. Rẹ Ọlọ́run ayérayé. Ok. Kó o mọ bá ti yin lọ. Ẹ̀yin ọ̀rọ̀ bọ̀ níbí oníbo lẹ́yìn wa. Ẹ juwọ́ sóluwa. Ẹ̀yin tolúwa dá tí ẹ sanra. Ṣé mà pa Ọlọ́run tóbi. Ọlọ́run lẹ fi jọ ẹ juwọ́ sóluwa. Mo mọ rírì rẹ bí o dá mi Olúwa. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Oh my God. Mo mọ rírì rẹ. Ẹ wo ẹja gbàdúrà. Ẹ̀yin ọ̀pẹ̀lẹ́ńgẹ́ níbo lẹ́yìn wa. Ọ̀pẹ̀lẹ́ńgẹ́ ṣubú làwo. Àwo ò fọ́ níbo lẹ́yìn wa. Ẹ má gbàgbé o. Ẹ sà ẹja gbígbẹ ìyẹ kì máa yí ṣe dín o. Ẹlòmíràn kan sanra ní kíkí dá ọ̀rá. Ẹ̀yin ọ̀pẹ̀lẹ́ńgẹ́ gbéra yín sókè. Ẹ fògo fóluwa. Mo mọ rírì rẹ, Ọlọ́run ayérayé. Ó yá ó yá. Mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, Ọlọ́run ayérayé. Ẹ wo mi jàre gbogbo ẹyin tí Ọlọ́run dá bí òyìnbó. Ẹ̀yin abọ́ pé bo rẹ níbo lẹ́yìn wa. Pupa bí òyìnbó ẹ tún rọ́wọ́ jù mọ́ ni. Ẹlòmíì ò mọ kọ́lọ̀ rẹ̀ gan. Pupa bí òyìnbó. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣojú kòkòrò tẹ́ ẹ̀ fẹ́ pupa. Ẹlòmíràn ti raka ò fẹ́ pupa títí. Wọ́n kò lè pupa. Wọ́n lo ọṣẹ títí. Kódà wọ́n tún lo ìpara. Wọ́n padà di kálákìnní.
ẹyin pupa bí òyìnbó tó lúwa adá tí ẹ sì mọ rírì ẹjúwọ báyìí adúmọ àdáńdà báyìí dúdú bí ìkóró ìṣin tọlọrun dá ayin láwọ áfíríkà ẹ dẹ lé juwọ sóluwa gbogbo ènìyàn pariwo pé mo mọ rírì rẹ bó o dá mi lọkùnrin mo mọ rírì rẹ mo mọ rírì rẹ mo mọ rírì rẹ ọlọrun ayérayé. Ọlọ́run bàbá wa ó ṣe o, Ọlọ́run bàbá wa ládúpẹ́ o, Ọlọ́run májẹ̀mú ìpè àkàndé ẹ̀dẹ̀ áyìn ọ́, Ọlọ́run bàbá jíde ó ṣe, Ọlọ́run tí ń ṣiṣẹ́ agbára lórí òkè yìí fún àwọn iṣẹ́ agbára wọ̀nyí ó pọ̀, Ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ̀mẹ́kà tẹ ẹ mọ̀ rúpẹ́ mọ rírì olúwa tẹ ẹ lè ṣe àmì jù báyìí, olúwa gba ọpẹ́ wa. Ọpẹ́ àti ìyìn tá a mọ́ olúwa tẹ́wọ́ gbà á. Ẹ wá gbọ́ bí a ti ń lọ lópin ọdún yìí bí ẹ ti ń fìgboyà àṣàmí. Bí èṣù ni bẹ́ẹ̀mí èṣù ni ẹnikẹ́ni wù kó jẹ́ alágbára tó wù kó jẹ́ àwọn tí ó ń fi lé inú omi ń ṣelé àbí àwọn tó ń gbé ní òfurufú àbí àwọn tó ń fi orí ìta mẹ́ta ṣe pàdé wọn àbí àwọn tó ń gbé inú àpáta tó ní a ti lé lélẹ̀ ń gbogbo ọdún yìí kò tó ọwọ́ wa kò bá ìparí ọdún yìí la máa fọwọ́ bá a ẹni alágbára tó ṣètò rẹ̀ wò pé ọdún yìí ni ilẹ̀ ṣì máa yọ̀ ọ́ lópin ọdún yìí ibi tí wọ́n ti ṣètò rẹ̀ kẹ́ ẹ tó parí àmì ara olúwa kó dá wọn lóhùn bẹ̀rẹ̀ ẹgbẹ́ o ọdún kérésìmesì tó wà níwájú wa yìí mọ́mí iṣẹ́ ráyè tẹ́wọ́ báyìí ọdún kérésìmesì tó wà níwájú wa yìí bí ẹ ti ń ṣàmì àní fòkú ọmọ ṣe nínú ilé wa nínú ẹbí wa lórí ọmọ lórí aya ikú ọdún yìí àjálù ọdún yìí ìbànújẹ́ ọdún yìí àṣedànù ọdún yìí mọ́tò àṣídẹ̀ǹtì ọdún yìí bí a ti ń fìgboyà àṣàmì nínú ilé wa ó dè wọ̀ ìjọ yìí kó máa tẹ̀síwájú mo mọ̀ pé ẹ̀ní ṣàmì yẹ ìjọ yìí kó máa tẹ̀síwájú bàbá wa ọmọlẹ́wọ̀ àti gbogbo àwọn ìkọ̀ríjú olúwa ti ń bá wọn kó papọ̀ níyìn lórúkọ jésù ẹ ò ní gbọ́fà ẹ̀ẹ́rín àyín àti ọba ògo kò ní dàrú ìjọ yìí kó wà lálàáfíà mi ò láìkì àmì rẹ ìjọ yìí kó wà lálàáfíà àní ìjọ yìí kó wà lálàáfíà lórí òkè yìí ọba ògo máa bá ṣe rẹ lọ nàìjíríà olúwa bá wa tún ṣe olúwa gbọ́ àdúrà ẹgbọ́ nígbà tí nàìjíríà yìí máa tùbà tó máa túṣẹ́ àti èmi àtẹ̀yìn tó ń ṣàmì àtọmọ àtọkọ a ò nífẹ̀ẹ́ mi wá ṣe tutù jésù kristu ariwo àmì tó sán bí àdámilá ńlá mẹ́ta olúwa wa. Let's clap for Jesus. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù. Amen. Amen.